restaurant tó máa ń ṣe oríṣiríṣi oúnjẹ fún mi but ǹjẹ́ lé ní KFC ni mo lọ order tí mo jẹ torí mi ò really like oúnjẹ Nàìjíríà lọ títí mo kàn ń fagídí jẹ náà ni. a lọ sí Tilabis ní kí láti ẹ̀ sọ débẹ̀ ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ mo sọ débẹ̀ o mo bá sọ wípé Yínká Ayéfẹ́lẹ́ wípé àbẹ́ẹ̀rí àwọn Yorùbá bó o bá lówó wọn láyé ti lo ògo rẹ bó o bá lówó láyé wọn ní ìyá rẹ ló ń ṣe ọ́ bí o bá ní ọlá láyé tó o bá lówó lọ́wọ́ wọn ní ìyá ẹ àbí bàbá ẹ wọn ló ti lo ògo rẹ tó o bá tún wá lówó láyé wọn ní ìyá àti bàbá ẹ ló lò wọn ní ìyàwó rẹ ló lò wọn ní ọmọ rẹ ló rò pẹ̀lú báwo ni ilé omega ṣàlàfíà ni ṣe ti gẹ́ẹ̀tì kìíní yẹn so mo á sọ fún Tilabis restaurant pẹ̀lú àwọn guys tí àwọn mẹ́ta jọ ń ṣe àríyá lánàá wípé imagine wípé olórí burúkú ọmọ kan ó text mi mo ní mo dẹ̀ block ẹ̀ wípé màmá o Yínká Ayéfẹ́lẹ́ tún ti papò ń fa àwọn ọmọ ẹ̀ ṣe oògùn owó mo kàn block ẹ̀ nítorí number one mo ti ní don't come near my WhatsApp tẹ́ ẹ̀ bá fẹ́ ṣorí burúkú my WhatsApp is my office, it's only meant for my business. Ni ìyá sọ pé yí pé bọ̀dá David ló kù mo ní David wo David tó sì kí mi nígbà tí mo dé Turkey ní last month tó sì pè mí láti Nàìjíríà ìyẹn máníjà Yínká Ayéfẹ́lẹ́ I've never met him I only met him during ìgbà tí mo fẹ́ ṣe birthday mi ní March this year tí mo rí fóònù nọ́mbà lórí Facebook lọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ mo dẹ̀ pé nọ́mbà yẹn mo ti rò pé wá rí pé mánéjà Yínká Ayéfẹ́lẹ́ ní wá introduce ara ẹ̀ pé David lòun ń jẹ́ àwọn wà lẹ́kìtì àwọn ṣe kinní kan very pleasant guy. Ó ní mi ò bá Yínká Ayéfẹ́lẹ́ sọ̀rọ̀ one to one dòní olónìí nígbà tí mo lóní owó tí mo máa ná why will I talk to Yínká Ayéfẹ́lẹ́? Èmi náà ní àwọn receptionist if you want to talk to me you talk to my receptionist mi ò ń ṣe ẹranko bíi tiyín tẹ́ máa sọ pé give it to mama ewé manager ni mo dẹ̀ pé gbà yẹn pé mo fẹ́ ṣe 60th birthday o coronavirus wọn jẹ́ kéèyàn wá sí Dublin o mo fẹ́ kí Yínká Ayéfẹ́lẹ́ kó wá kọrin fún mi very pleasant guy àtìgbà yẹn lẹ́yìn tá a ṣeré yẹn tán o ní mo send owó sí ẹ̀yẹ tìgbà tá a tí Yínká Ayéfẹ́lẹ́ kọrin fún mi tán ní 60th birthday mi bí kó pé mọ́mí ẹ̀ káàsán mà mọ́mí pé tó bá ètò wá sọ fún mi ní 2-3 weeks ago ó ní ẹ̀rí message ẹ̀ 2-3 weeks ago wípé ìgbà tí mo dé Turkey ó kí mi fún ti Turkey tó wá sọ pé mọ́mí wípé òun bọ̀ wá sí Amẹ́ríkà tó bá dé Amẹ́ríkà òun lọ sí London tó bá dé London òun ayáwá kí mi òun ti ẹ̀ fẹ́ rí mi nǹkan kan báyẹn aṣọ́kù ló ń sọ̀rọ̀ ókè Yínká Ayéfẹ́lẹ́ mo fi stọ́ ẹ̀ aṣọ́kù ló ń sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe máa ń kí mi tó mi ò béèrè fóònù nọ́mbà Yínká Ayéfẹ́lẹ́ because ebi ò kì í gate crash bẹ́ẹ̀ yìí ṣe máa sọ yìí pé Nàìjíríà ẹ̀ so rude ó ní máníjà mi ní láti bá a sọ̀rọ̀ owó mi mo máa san ló wá kọrin fún mi ó nìyí ẹ ṣáà rí July mo wá ní I will call you later I'm not ṣètìrì gbẹ̀yìn lájáde pé tí má ti padà sílé máa pè torí lẹ́yìn tó tí mo sanwó fún wọn fún orin tán mo sẹ́ndì owó sóhun náà torí mi ò mí ìtẹ̀rí o ṣe mọ̀ pé nígbà míì ọ̀rọ̀ tútù ló máa ń yọbi lápò ó wá dúpẹ́ lọ́wọ́ mi ní March 30 yẹn pé good evening ma the money has been sent to me really appreciate your generosity ṣẹ́rí aṣọ ọmọkùnrin yìí ti kú ìyá tó bí mi gan kú mi ò ń sunkún bó ṣe sọ fún mi restaurant mo bá di Tilabis mo ta ló kú mo ní mo rí tẹ́nìkan tẹ̀sí mi pé Yínká Ayéfẹ́lẹ́ ti fọmọ ẹ̀ ṣògùn owó mo ní but mi ò wá interested torí ẹni tí búrúgì ẹ̀ bá jí Yorùbá ní ìyàwó rẹ̀ ló lò ọkọ rẹ̀ ló lò ọmọ rẹ̀ ló rò ara àdánwò tá a fi sọ pé 80% Yorùbá Fúlàní ni ó máa pa yín ká lè ní ìsinmi nílẹ̀ Yorùbá ìrònú yín ò dá sọmọ làkejì wọn bá tún wá sọ fún yẹn pé mo ní David wo tó ní òun ti gba Amẹ́ríkà rí tó ló ṣe kinní kan
mo ní David tó sọ fún mi pé tí mo sì ń sọ fún ní last month ìgbà tí mo dé Turkey pé mọ́mì ó dẹ̀ kàn wá kí n Turkey o nǹkan kan báyẹn pé bọ̀tà wọn lé show nǹkan kan báyẹn ó lòun ló kú mo ní kí ló pa á mo á fi text message yẹn pé sọ pé olórí burúkú ẹnìkan text mi láti Nàìjíríà yìí pé kémi ó lọ ṣe show pé Yínká fi wọ́n dájọ́ bó pé mo ti I just left Instagram now because bó tètè wọlé lẹ́nì ẹni pé jàlámíà mo wọ̀ jáde tí mi really wọ̀ jáde mo máa ń wọ̀ nínú hòtẹ́ẹ̀lì mi torí mi ìfẹ́ jáde lẹ́nì rárá but wọ́n ní dandan mo gbọ́dọ̀ pé wọ́n fẹ́ lọ translate passport mi nítorí iṣẹ́ pé passport mi tó lọ translate lédè Turkey torí àwọn tápù ilé tààrà ní gẹ́kì sáré jáde kí mo sáré wọ gáàmù jáde mo wà down láti àná yìí ẹjọ ẹ wá sọ fún mi kí ni reason tẹ́ fi rò pé Yínká Ayéfẹ́lẹ́ ló pa ẹ jẹ́ kí n sọ kankan fún yóò dàbí àwọn Nollywood tó máa ń kú ni ẹ mọ reason tẹ́ fi máa ń rò pé wọ́n para wọn nínú Nollywood ni wípé they are a public figure Yínká Ayéfẹ́lẹ́ he is a public figure Esabod he is a public figure gbogbo life mi ló wà ń ta ẹ mọ iye èèyàn tó ń kú ní ìdílé kan ẹlòmíì abiyamọ mi ń lose ọmọ 4 nínú ọdún kan kí ló dé tó yẹ pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí ẹ máa ní wọ́n pa wọ́n ni ṣé owó ni Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀ ń wá ni bí o bá sọ̀rọ̀ rí o mi ìmọ̀ tó nation ni mi ìmọ̀ gbọ́ tó nù ní Yínká Ayéfẹ́lẹ́ rí o bó kàn ṣe business pẹ̀lú wọn ni mi ìwà ẹsẹ̀ ń dorúkọ yẹn sí mi ipò pààyàn kan bọ̀tẹ́ ẹ̀kan sọ pé tó kan náà àwọn ọmọ ẹ̀ tí ń kú pé ọdọọdún ló ń fìyàn dájọ́ ẹ wá lẹ fẹ́ rí Yorùbá nation gbà ẹ lè rí gbà ọ̀rọ̀ mímọ́ dàbí èpè ni torí pé kékeré nínú ẹ̀ṣẹ̀ kì yóò sún mí èmi Ọlọ́run àwọn ìlú tọ́lọ́run yọ́nú sí láyé yìí àwọn tó bá Ọlọ́run align tó bá Ọlọ́run tó mọ Ọlọ́run lọ́kàn ni ẹ wo ẹnìkan tó kú ní Amẹ́ríkà ọmọ ẹ̀ 3 àtọkọ ẹ̀ ló bá lọ kó sí 4 ni wọ́n gbé wọ chapel ìyẹn church ká nílẹ̀ Yorùbá ni wọ́n níyàwó ló fi wọ́n dájọ́ kí ló dé pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí wa ẹ máa fi sábàbí sí i pé lágbájá ló pa lágbájá nílé ayé yìí tó o bá lówó lọ́wọ́ o graduate níléèwé o graduate first class ló mú jáde torí ojú ọmọ kò lé níyàn I hope all my admins are on board block anybody blockable bó ṣe torí Instagram tán ni kò ṣe nínú wá báyìí ń bí. I have 0 tolerance for your stupidity. Nígbà tí òun wáṣẹ́ látijọ́ ẹ̀ o ò ríṣẹ́ gbogbo bí tó bá kọ application sí o ò ráàánú gbà ẹjọ́ kí lárádùúgbò máa wí ìyá rẹ̀ ti lògo rẹ̀ àjàjà kó wá jẹ́ pé ẹni tó bí tẹ̀lé ẹ lẹ́yìn ó di bank manager ẹ̀gbọ́n wà mí tó ti ń wáṣẹ́ ẹ lè rí Yorùbá nation gbà bó sọ kankan lórí Instagram òfò ni wọ́n tó wá tẹ̀sí mi láti Nàìjíríà yẹn ó ṣe don't come into my WhatsApp what is all about please talk about sex ikú òjijì ló máa pa ẹ́ bó ṣe ní kí wọ́n sọ̀rọ̀ nípa sex ikú òjijì ló máa pa ẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń tọrọ ìpè fúnra yín nìyẹn talk about sex mi ò ń reply man blog màmá dáwọ̀ lórí ikú òjijì ló máa pa ẹ́ ikú òjijì ló máa pa ẹ́ ẹ̀yin lẹ́ tẹ́ bá wá wẹ́ ni wọ́n rude my WhatsApp is only for my business wo lórí burúkú ẹ̀ ó wá sí bíbẹ̀ pé talk about sex ikú òjijì ló máa pa ẹ́ block. If I don't have any business with you, you come to my WhatsApp. My WhatsApp is my office. It's only meant for my business. Ikú òjijì ló máa pa ẹ́. If you want to beg for money, do it on social media. You are watching me on social media. Request for ilé ayé ẹ̀ tó wá fi tọrọ owó tó fi tọrọ owó kú tó ní iṣẹ́ oríire pẹ̀lú rẹ̀. Act on social media. Ṣé gbọ́? I don't give a fuck about you. I don't give a boat about you.
because ẹ̀yin gan rude gan. You're so rude. You don't listen to a simple instruction. You never listen to a simple. Don't come into my WhatsApp. It's my office. Only Facebook ṣe inbox messages síbẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe orí burúkú láyé àti lọ́run. Especially ẹ̀yin tẹ́ máa ń kọ national anthem help yẹn ló máa pa yín ẹni rí help gbà. Go to my social media. Bẹ́ẹ̀ ló ti ń wò mí bẹ́ẹ̀ ló ti mọ̀ mí. Má kò orí burúkú ẹ̀. Má kó aṣọ náà WhatsApp mi. Ṣùgbọ́n ebi wà tẹ́ fi mọ bú mi lójoojúmọ́ lè mi mọ̀ because ọmọ tó bá bí ilé rẹ̀ ìtí Nàìjíríà ò fi dára lónìí ni. Bẹ́ẹ̀ni gan bá jẹ president Nàìjíríà máa fi ìyàjọ́ ọmọ Yorùbá. You don't listen. You don't listen. You don't listen to simple instruction. Tí n bá advertise lè máa kọ́ sábẹ́ máa ní strictly for business. Ẹ̀yin ọmọ òfò jàtijàti, ẹ̀yin corporate beggars. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́ wọ̀ tẹ́sí pé kí n bá wọn yín sọ̀rọ̀ nípa sex yẹn ló máa pa ẹ́. Tẹ́pọ́kùnrin ni ẹ́ ó lu accident òbò ó kù sórí òbò. Tẹ́ pé obìnrin ni ẹ́ ó pàdé ọkùnrin tí ó dù ẹ́ tó fi private part ẹ̀ yóò mú lọ ságà alẹ̀. United Nations is watching. Like I'm saying, let me continue before the distraction. How you Stella me take Kenya ọmọ ewé ẹ̀yẹ kínkín ẹ bọ̀ pé lè máa ń pẹ́ Instagram mo ti ṣe pattern but Instagram 1 hour ló ń fún mi ká máa lọ ká máa bọ̀ yẹn Sampamu Stella Ibironke ọmọ mi ní Dublin Olúfúnkẹ́ Ọdẹ́lẹ́yẹ ọmọ mi ní Germany Kórèdé Adéọlá Ìbú owó olówó lọ́la ẹwà àwọn olówó ọlá wípé mo jìyà bẹ́ẹ̀ ṣe ń sunkún lọ́wọ́ pé nígbà wo lọ́lọ́run máa dá yín lóhùn èmi náà mo máa kígbe pọ̀ Ọlọ́run mo níyà bétí ẹ̀ di ni bó ti kọ̀yìn sí mi kò má gbọ́ àdúrà mi rárá ìlódé tí mo mí jìyà o mo ṣiṣẹ́ mo mí gẹ̀gẹ̀ lírí bí mo bá kójọ àtúntúnká mo ní kò fẹ́ràn mi Ọlọ́run dúró sáyé rẹ fi mí lẹ̀ pẹ̀lú iṣẹ́ àṣọ mi rí wípé ìyanu lórúkọ mi. Ìyanu lórúkọ mi ṣebí mi lọ́ba tó ń ṣe tẹnìkan ò lè ṣe láyé ìyanu lórúkọ mi. ẹ mọ dísì tí mo ṣe wà peace off pẹ̀lú àwọn tó máa ń tọrọ owó ọ̀pọ̀ wọn mo ṣe máa ń fún yín lówó mo wà peace off nítorí pé mo ní ẹ má wá sí WhatsApp mi tí má fẹ́ fún yín lówó ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi lásìkò tí mo máa ní máa ṣe tẹ́kẹ̀rù torí baba ńlá kú ìyá lápìyà yín òṣìṣẹ́ owó pamọ́ sí mi lọ́wọ́ àánú ni mò ń ṣe bí má máa jí báyìí ní ojúmọ́ 2 + 2 3 4 ó lè lè ní 100 kò dẹ̀ sí ọ̀rọ̀ oríire kan lẹ́nu wọn ju help me help me help me. Do I look like Saraki? Am I Tinubu? Am I Buhari? Am I a politician? No. Individual bí ti yín náà lèmi náà. Ọlọ́run ò lè ràn yín lọ́wọ́ tẹ́ bá ń tọrọ owó ẹ̀ lè débi ìgbéga. I will tell you the secret today. Let me talk spiritually for you. Spiritually for you. As a spiritualist, the CEO of Esabo Herbs and Roots at www.esabospiritualcenter.com. I read spiritual books a lot. I research a lot about beggars. Beggars ò kì í ní àkójọ. Because Bíbélì promise wa pé, and he said, by your sweat you shall live.
Some people bet for money. Anytime I call anything stupid, just put a red emoji. I will block the person off. I have zero tolerance. It's my time I'm wasting for you. Me at you in class. Me at you. I want me win nation. I want money win nation now in class. I'm only here for my win nation. They are higher than me. Majority of them are richer than me. I'm not here for Talakamani. Any strange person, just put the red. If you put any derogatory here, I will block you. I make them actually buruku them if you couldn't. I want to back borrow me. You share lamfa. It's back borrow me. You share lamfa. I will appreciate if you don't mention any low lifers here. She Sampam lo comment tanista, lo comment tanista. A Sampam please. Don't mention. I'm no longer on fracas. If you want to abuse anybody, I will appreciate if you abuse them on your live chat or on your timeline. Please. The difference is clear. Please. I'm no longer maybe because you think you are not showing your face. Please, I have loads of admit on share. This page me is for Away Nation. They can share anything there. But me o participants. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí gbèsè ayé wo ṣe dá. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín tó bá fẹ́ ṣe audit ẹ lọ ṣe lórí wall rí. Don't mention anybody's name here. Mo ṣe chat àwọn èèyàn ńlá ńlá wá comment lórí Instagram, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn onídọ̀tí ló kórí Facebook, please. Ẹ jọ̀ọ́ ẹ respect me. Má yẹ ká wọ mi ìwé, má yẹ ká bára wa jà. Àwọn tó jẹ́ lórí burúkú láàrin wọn Ọlọ́run ti yọ wọ́n. And to fẹ́ jà lórí social media gẹ́ kó máa jà lọ. Mo ti kọ́lé, ẹ má yẹ kí n fọwọ́ ara mi wó ilé tí mo kọ́. Ìgbà táyé èèyàn ti ń jà láti 2012. Ìjà ò tà mọ́. Ẹ bá fẹ́ ṣe orí burúkú kó máa ṣe lọ. Báwo ni ajá ìjókòó tádé ọmọba ó kú ọjọ́ bí ìjọsìn wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìjà ò tà mọ́. So ye àwọn kan ti fi ìjà yẹn lówó ebi ò fi ìjà lówó gbà tèmi ò jà mọ́lé mi lówó tèmi ń pọ̀ sí. Ẹni tó bá mọ̀ bóyá mo mọ̀ èsì ọ̀rọ̀ láti fún anybody tó bá ń bú mi lọ́wọ́ currently èsì ọ̀rọ̀ kẹ́ ẹ mọ̀ bóyá ọ̀dẹ̀ ni mí àbí mi ìṣọ̀dẹ̀ ẹ lọ́wọ́ àwọn past iṣẹ́ mi lọ Google mi lórí YouTube ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi tí n bá lanu mi sọ̀rọ̀ fún wọn á pokùn so but sincerity mọ̀. Ọládìdúpọ̀ Ọdúnsì, I will block you. I will block kokori burúkú lọ. Ìjà kò tà mọ́. Kò sẹ́ni tó lè fìgà sóríire mọ́ lórí kíní. And you know the reason why they are restless. Facebook ẹ wò tó máa tán Instagram ní ṣe monetization gbogbo wọn pariwo. I'm not going to monetize. Torí page mi ò stable. My page is not stable. Irú Instagram mi wọ́n ti hack ẹ̀. Le type ẹ̀ka ẹ̀rọ orúkọ yẹn mọ́ Esabod official page láti tẹ̀ láti lo backup. Àwọn tó jẹ́ ìdí past gan sọ pé orí ló yọ mí orí ló bá mi ṣe pé èmi ṣoríire nídìí ẹ̀. It's not by age. Gbogbo alájọ mẹ́kẹ́ ẹ̀gà ní orí social media they got nothing to show. Ẹ mọ̀ pé tí bá tó wá ń jà lọ pẹ̀lú ibi tí Ọlọ́run gbé mi dé yìí ibi tí Ọlọ́run gbé mi dé yìí ẹ mọ̀ àga tí mo jókòó sí ní ọ́fíìsì ibi tí mo ti ra lẹ́njọ́ yẹn ni mi ò sọ pé mo fẹ́ jókòó síbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé common Nigeria ò lè lọ bẹ̀ kan sọ pé mi mọ̀ nǹkan ọ̀hún kò sí ọ́fíìsì tí n bá dé báyìí wọ́n á ní this is the director mo bí n bá parọ́ kọ́lọ̀ kó ba gbogbo tí mo ṣe dé máa yẹn lọ sọ ó ní sit here you are the new director. I swear with the Almighty God tọ́káì the báwọn dúdú pọ̀ ní Istanbul wọn sọ pé kọ́ jókòó ayé di chairman wọn ó ní the new director ó ní sit here ó dẹ̀ yá mi ní fọ́tò pàràpàpà fọ́tò tó yá mi pọ̀ mi post ẹ̀ ni torí company name yẹn
mi post ó yá mi tó wá send again fi hàn kò tiẹ̀ sí nǹkan kan ibẹ̀ mo ti lọ sanwó lẹ́yìn tán ní báǹkì mo wà ó ní you are the new director ló dẹ̀ yá mi ní fọ́tò pàpàpàpàpàpà the same thing ní Kòṣẹ́dáṣì àánú ni mo rí gbà ọ̀pọ̀ ló ti kú ọ̀pọ̀ ló ti lọ ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n ọ̀pọ̀ ló ń ṣe fáin bàrà kiri ó ní director ẹ wò ohun gangan nìyí ó sẹ́ni gbogbo ẹni gbogbo fọ́tò tó sẹ́ni sí ṣé tiri tọ́lá àwọn fẹ́ bá mi ṣiṣẹ́ mi ì sọ bí mo ṣe jẹ́ fún wọn bẹ́ẹ̀ tó kó mo ra àwọn fíú ilé lọ́wọ́ wọn àti ilé táwọn èèyàn bẹ́ẹ̀ ni mo rí àánú gbà kò yé mi bóyá ilẹ̀ gé ọ̀la ìtọ́lọ́hún ń blẹ́sì ni mi ò mọ̀ dúdú òjọjú ní Istanbul ọ̀run rẹ́ǹtì ilé fún wọn àti ṣe ẹgbẹ́ tí mo ní mo fẹ́ padà sí Kòṣẹ́dáṣì o dúdú òjọjú ní Istanbul ẹ̀bì láwọn Istanbul wọn la sọ ní tí lábìs lánàá tó ní ṣọ́ọ̀bù tó ń lò tẹ̀lé nìyẹn tó láwọn ò fẹ́ dúdú community ìjẹ̀bi wọ́n ní dúdú tó ń kọjá mi ìrálẹ̀ mílíọ̀nù náà ọ̀gá wọn gangan bó ṣe bẹ̀rẹ̀ sí ń yá mi fọ́tò nìyẹn pàápàá bí ìsọ pé mo fẹ́ jókòó tó pé mo rí pé àwọn Turkish tó wà ní ibi báyìí dúdú òjò wọn lójú bọ̀tí kábí Kòṣẹ́dáṣì ni wọ́n ti máa kí ẹ káàbọ̀ ó jọ Michael Jackson ó jọ McDonald's ó jọ bọ̀tí wọn ò jọ wọn lójú ń bí ó bá ní madam sit in my chair I want to take your picture ó bá mi ya fọ́tò mi ìkàn dá gbogbo ẹ̀ sí bẹ́ẹ̀ ni fún rẹ̀ ló gba nọ́mbà mi ìtí àti dánwò lórí Facebook yìí bí ìbá ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run àti inú kan àwọn tó dẹ̀ ṣì ń jà lọ lórí Facebook ebi ni Facebook ti ń sanwó tèmi náà bá lọ monetize mọ̀ pé ó wà tempting tèmi náà bá lọ monetize page mi nísìnyí èmi náà fẹ́ máa jáde lójoojúmọ́ kí nìyẹn máa wà tempting oríṣiríṣi tó máa gbé page wọn kọ́kọ́ máa gbé page wọn lọ tán flag ẹ̀ka kọ́kọ́ wọn tó balẹ̀ Facebook monetize ṣeré ní ìsinyìí ni èlò náà wọ́n dẹ̀ fún wọn chicken change YouTube nǹkan mi monetize ṣé dájú bá tẹ̀wá níbi YouTube yẹn mi ò fi bank account mi lẹ́dọ̀ ni ó sọ fún mi pé mo lówó kan mi ì fi bank account I don't need it because page mi wọn pẹ́ gbé lọ wọ́n ti gbé Instagram lọ báyìí Instagram mi tẹ̀ ń wò yẹn ó ti kò ṣiṣẹ́ mọ́ ẹ kàn rí ń bẹ̀ ni tó pé wọ́n rí pé mo ní thousand bẹ́ẹ̀ wọ́n hack ẹ̀ kì í ṣe Instagram ló ṣe wọ́n jẹ́ tó sọ pé kí n promote àwọn product kan mẹ́ mo tó ṣe promotion kò lọ ẹ lọ Google Esabod official page ẹ lọ sórí Google ẹ á ní non-fund kò lè gbé jáde tí wọ́n lójú àsìkò ní gbogbo nǹkan àwọn ọmọ tí ibi tó lóhun ọjà mọ́ gan nígbà táwọn kan náà máa ń blọ́ọ̀gì àwọn tó kó lọ́dún ẹ̀ nígbà tí wọ́n rí pé kó jà mọ́ wọn ò blọ́ọ̀gì ẹ̀ mọ́ ẹ mọ̀ pé ìtìjú ni kéèyàn máa dábàá rẹ̀ ẹ̀jà ó máa ń ba brand èèyàn jẹ́ ni kéèyàn máa dábàá rẹ̀ ẹ̀jà ìmọ̀ ń ṣe kí ni ìmọ̀ ń ba brand iṣẹ́ èèyàn jẹ́ ni èèyàn gidi kò lè súnmọ́ ẹ ju àwọn tó ń sponsor yín lọ ẹ tó dẹ̀ ń sponsor yín ayé rẹ̀ ti bàjẹ́ she's not in good health ìtòfin nu ara ẹ̀ dùn nìyẹn she's not helping you ó ń ba ayé yín jẹ́ ni ẹ lọ jà ìtò burú jù láyé ni pé kó máa bá rẹ̀ ẹ̀jà ẹ rí i pé nígbà tí ọmọ yẹn tó lóhun ọjà mọ́ tí mo ní má ìlà ajá tí èlé o ti ló máa bá mi kú ṣé màá tí ò dá mi ló ń bí ẹ̀mẹ́ta ṣé mi ò dákẹ́ ẹ mọ rísìn ni tí bá bu wọn lọ wọ̀ọ́dún ẹ̀ wípé ọmọ yóò dá yọ olórí burúkú yìí lóhùn ẹ tiẹ̀ wo gẹ́nẹ́ tútù ara wọn ṣẹ́ni kó búlọ́ọ̀gì ẹ̀ mọ́ wọ́n á sọ wọ́n di wèrè wọ́n láìtàláì ẹ jẹ́ kó máa dáṣe if possible stop blogging them ọlọ́run bọ́ kò sí fákàsì mọ́ lórí Facebook why are you answering them olúwa ti dá yín láre nínú ewé nation ètò nílé ti nílé ètò ti gba pépà testimony ní lamẹ́ríkà bọ̀bọ́ yìí láyé àwọn oúnjẹ àtọ́nà òun ṣe fún un lọ́wọ́lọ́wọ́ yìí tó ló ra iṣẹ́ immigration ló rà lọ́wọ́ wa kí ni mo fi store ẹ̀ máa rí
màá yí ojú kámẹ́rà kẹ́ẹ̀ka wọ́n ti refuse ẹ̀ pé kó kẹ́rù ẹ̀ lamẹ́ríkà kó máa lọlé màá rí iṣẹ́ rí ìtí mo sọ pé yé máa text me from Nigeria ó máa ń lé gbogbo àwọn important messages sálẹ̀ ní ẹ rí Nigeria block ẹ wo tẹ́lẹ̀ yìí kọ ẹ wá ní kí yorùbá máa ṣe pé things are not okay for me in Nigeria. I would like to relocate to Turkey, please assist me, I don't have money now, kò ní owó kankan, but if you can help me I will pay you when I get to Turkey. ṣé lè make sense? irú ilé yóò dẹ̀ tó sí yín lórí Facebook ẹ lò ti dé fìlà alágbé ní àwọn ọmọ Nàìjíríà báwo ni ìṣe ní ṣe pé ẹ wò ní ìsìn mo fẹ́ wo mẹ́sẹ̀gì ní ìsìn bó ti rẹ nìyẹn ẹ rí i pé track ó ní mo fi store ẹ̀ torí mo bá track ọ̀rìn ìgbà tó ra immigration ó ra immigration lọ́wọ́ wa August ọkọ̀ọ̀kọ̀ sọ pé ó ní ṣẹ́rí ó máa ń raṣẹ́ lọ́wọ́ ẹ̀ ṣáà ní instruction immigration tó rà ní ṣẹ́tìrì instruction immigration tó rà ní I bought mo ní ó ní òun ti rí iṣẹ́ òun gbà mo wá ní what is your order ó ní I bought immigration pack okay mo á fún ní instruction ó ní ẹ ṣe mà ó bá ní testimony ẹ tí wọ́n ti ní kó lọ sign ó ní the ìlẹ̀kẹ̀ that I bought work wonders o ìyẹn ìlẹ̀kẹ̀ ọ̀la àní wọ́n ní jókòó ní company yìí ibẹ̀ mo lọ lẹ́yìn tí wọ́n sọ pé báńkì mo wà bí mo ṣe ń dáwọ́ yẹn fún wọn ní ráìtẹ́ mi ṣàkọ́ yìí gbàtí gbogbo euro tó ń kó fún wọn ni mò ń kọ́ náà ń kọ́ lẹ́ǹbí ó ní the ìlẹ̀kẹ̀ that I bought work wonders o the very day I wore it to work God exposed my colleague that worked for me. I was so shocked because I wouldn't have imagined it. I wanted to wait for the immigration process to be over to share my testimony on the immigration case. Come on, my only òun fẹ́ kí immigration case to be over before I share the testimony all together. But watching that show last night, I had to tell you about this. Ilẹ̀kẹ̀ ọ̀la yìí ni. Ètò àǹtẹ̀lẹ̀ka yìí ẹ̀lọ́ràn ṣọ́ọ̀bù fèkì ni o ilẹ̀kẹ̀ ọ̀la ẹ̀ sábọ́ọ̀dù agbára òdi ọ̀run tá a fún mi ló ń ṣiṣẹ́ ń bẹ̀ yìí tí mo sọ fún un ni bó o bá níṣẹ́ wà á ríṣẹ́ yàtọ̀ sí pé ó tún ń ṣẹ́gun fún yàn kò síbi tí mi ìwọ́dé tí mi rẹ̀ yọ̀nu ó wá ní mọ́mì good day ma sorry to bother you I had a dream that ilẹ̀kẹ̀ ọ̀la rope broke mi tẹ̀ wá ka ilé yìí o mi ò kẹ́ lé yìí o ẹ jẹ́ sáré kan náà. I had a dream that Ilekola broke from my hand, but I was able to pick it up. All the crystals. Someone was discouraging me in the dream, but I was able to recover all the gemstones. Don't know if the dream has any meaning. Oh my God! Back kan ẹ ti gbàgbé èèyàn mi kí máa ń ṣẹlẹ̀ sílẹ̀ kẹlà tabata fún yín. Egbe máa gbé lọ. Wọ́n á fi sọ́wọ́ báyìí. Adé disappear. Ẹ̀dẹ̀ nílẹ̀kẹ̀ yìí ó lágbára. Bẹ́ẹ̀ bá máa wí ilẹ̀kẹ̀ ọ̀la wọ́n ti disappear o ilẹ̀kẹ̀ ọ̀la wọ́n ti disappear o bí mo ṣe bá má lè ká mi sọ̀rọ̀ àgbà kò rí ọkàn lálàá ni wọ́n rí gbé ó ní do I need any more spiritual work ní ìtẹ̀ wá kà anyway ó wá ní on the 15th àná tí mo ló pè mí níyì ṣé 16 làwọn àbí ní ìsìn àbí 17 ó ní mommy I've gotten my papers hallelujah ja. In fact, when I went for my 10 years interview green card, the immigration officer told me that some documents were missing and he will just go ahead and do the citizenship for me. I was shocked. I didn't pass the citizenship test because I was not prepared or qualified. But the prayer and instruction you told me to use really worked. Overall, I still had my 10 years green card approved, and I believe the work he has continued will not stop. Amen. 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 Mo da lóhùn. Ó wá ẹni akọ pé up away nation ó kọ lúkọ ẹ̀ sí. Ó ní mommy today ó jẹ́ to send message lẹ́ni mi tí ì ká o. Ó ní mommy I can't believe this is happening. Ó wọ́n mọ̀ pé ó ní nǹkan mi tún ti ṣẹlẹ̀. I just got another letter that they approve my citizenship application by law. I shouldn't qualify. Qualify rárá, based on the conditions which I did not meet. Now I'm waiting for the oath of ceremony. Hopefully this is real. Mommy, I can't believe this. Pé òṣòwò ńlá là ni òun ò lè believe. God bless mommy Aláṣàbí. Mo ní ìmúwádà ló mo ní Ọlọ́run ìyanu. Mo ní Ọlọ́run ìyanu. Mo ní hallelujah. Ó náà wá ní hallelujah.
Amẹ́ríkà lẹ́nu yẹn wá ẹni yẹn gan máa ń kọ́mẹ́ǹtì tẹ́ ẹ bá ṣọ́ọ̀pù ó raṣẹ́ mo ti fi hàn yín iṣẹ́ immigration tá a bá sọ pé àǹtá iṣẹ́ immigration wọn gbá tó ń ṣe nǹkan kan tó ń jẹ́ iṣẹ́ immigration ó lè má sí tó ń jẹ́ iṣẹ́ immigration lọ́wọ́ babaláwo ó lè má sí lọ́wọ́ oníṣègùn ó lè má sí lọ́wọ́ alágbo ó lè má sí lọ́wọ́ ẹnìkì agbára tá a fẹ́ mi ni ṣé kò yà yín lẹ́nu pé ní gbogbo ìgbà àìlẹ́kọ̀ọ́lá to confirm I have 3 different ones bẹ́ẹ̀ ni Stella agbẹ́dẹ́gbẹ́ yọ̀ṣọ́ tí ló lẹ̀kẹ́ wọ́n ti ó wà Nàìjíríà mo ti ní kó lọ gbà ó dẹ̀ protest mi kó ti lọ gbà lọ́dọ̀ BNF àti ń tà lẹ̀kẹ́ ọ̀la yìí ní ìsìn go over 7 years ilẹ̀kẹ́ ọ̀la yìí mí ní kọ́bọ̀ mo kàn wà nínú plane mo mí ti ẹjọ́ jókòó tí mi tó lọ fẹ́ sọ mí di builder turkey o pé mi ewé mu ta èmi ò ta lérí èmi ò mọ̀ bó ṣe ń wọlé o èmi ò ṣiṣẹ́ pákó rí o. ìtí òye yín ni wípé ewé títà tèmi I'm not a herbalist, I'm a spiritualist. Ìyàtọ̀ tó wà nínú wa nìyẹn. Ewé tèmi tí n bá ní pé kó ṣiṣẹ́ fún cancer ó gbọ́dọ̀ ṣiṣẹ́ fún cancer ni. Nítorí àwọn tó ń gbé inú mi ó pọ̀ ju àwọn tó ń gbé inú ayé lọ. Ẹ ṣáà tí mo fún ní instruction immigration láti February. Tí wá ní pé kò ti nígbàgbọ́. Kò dẹ̀ má rojú tá a bá sẹ́ndì iṣẹ́ immigration fáwọn èlòmí wọn náà mọ́mí tẹ́ dì í ti pọ̀ ju oríṣi iṣẹ́ 12 ṣé kí n dínkù ni mí ì ní dínkù ìtẹ́ máa fi wẹ̀ wá ẹ̀ẹ́dẹ̀ lè bóògùn dúdú iṣẹ́ mi ò bá òkùnkùn ṣe mo ṣe máa sọ tó bá ra iṣẹ́ mi tó bá lú oògùn dúdú nulẹ̀ kò ní ṣiṣẹ́ fún ẹ ó máa takora wọn torí ìbá ayé ni wọ́n fi ṣe tí wọ́n ìbọn Ọlọ́run lè mí fi ṣe tèmi bí mo dẹ̀ ṣe wá bíbẹ̀ ọ̀dà ń wọlé lọ ní rẹpẹtẹ àwọn ọmọdé ní ẹ tó ti rí ọ̀dà tó wọlé 059 nídàáyé ni mo dẹ̀ ti pa àwọn ọmọ mi ní kòṣàdáṣì Turkey wọn ò fẹ́ padà but mo ti rí workers ẹ má wọrí mo ti ní workers wọn máa pẹ at least wọn á padà títí next week torí school máa open ní first week in September gbogbo ẹni mo ti prepare alẹ́ wọn kà máa park ẹ̀ wọn máa post fún mi èmi náà ní pẹ́ dé gbìyànjú àwọn nǹkan kan lọ́wọ́ ni mi ní pẹ́ dé but mi ní máa pẹ́ má ti lọ jù méjì tán bá ti ojú ọ̀nà bọ́ wá sí Turkey ni ilẹ̀ kí ọ̀la ó ṣiṣẹ́ ju ó cover ìṣẹ́gun ó cover ìgbéga àní mo wọ àyànmọ́ Istanbul Turkey ẹ confirm ṣé Turkey á sọ pé kẹ ẹ wọ ọ̀dọ̀ ọ̀hún kẹ ẹ jókòó síbi dàrẹ́ ibi ọ̀gá tó ní iléeṣẹ́ gangan tó ní kẹ ẹ jókòó síbẹ̀ kó dẹ̀ máa yà yín fọ́tò ebi kò sọ pé kàtẹ́ ní Istanbul kùsàdáṣì ìṣẹ̀pẹ̀ wọn láì kì í dúdú gan mo lè sọ pé let me sit down there ebi kò ń kọjá yè torí wọn proud ní Istanbul yìí gan reason ni pé ìṣẹ̀pẹ̀ àwọn dúdú ti pọ̀ jù wọn dẹ̀ like Nàìjíríà àwọn tó like wọn ọ̀pọ̀ ẹni fọ́nà lókè ọ̀hún bàtà ní gbogbo a ní problem pẹ̀lú lẹ́kẹ̀ẹ́ ọ̀la 1-2 years ago wọ́n á dẹ̀ fi sí ọwọ́ báyìí wọ́n máa wà á dẹ̀ disappear màá ní sójà wọn ní òjà sẹ́ ibi yàtọ̀ pé mọ́mí ìlẹ̀kẹ̀ òun ti disappear mo ní rọ ìbẹ́yìn àgẹ̀ ní pé lẹ́kẹ̀ lásán ni kílẹ̀ ń jẹ́ kó disappear mo ní Ọlọ́run màlẹ́kà mo dẹ̀ gbé ọwọ́ mo gbàdúrà mo kórúkọ màlẹ́kà tó ń bá ní ṣe pé àti báyìí kò dẹ̀ disappear mọ́. Anyway, let me go back ibi tí mo sọ̀rọ̀ dé ẹnu ọmọ aráyé bó o bá rí ṣe ayé á sọ wípé o ti ṣẹ̀yàn ló ò ṣe rí ṣe. Please ma, can you inbox me your WhatsApp? Who are you for me to inbox you your WhatsApp? Who my road come? Go on website. Can you inbox me? Can you inbox here? WhatsApp number me. Oh go, what to comment you go gan? Me if I'm about to lówó tó go gan. How can you be on someone's platform? Platform me, phone number me one day. So you don't know any information on what will show me. It's just a bloody illiterate. Excuse me. You're just a bloody illiterate. Before Timbari any video be I want share makoko about taloni page taloni kinikan, why you asking me for my phone number? That is degrading.
page, this is my page, Esabod Spiritual Center. Ó fẹ́ wo ṣáàtì mi. So, oh, card information about me. Did you read any information about me? Did you want to tell me you don't see my Ilẹ̀kẹ̀ Ọlá? Mi sọ pé tó pé mo ti arrive. Ẹ̀rí kò wọ́n lọ́wọ́ mi. Kò wọ́n lọ́wọ́ mi. Wàláì. Ẹ wo testimony tí Pastor Afọlábí ṣe náà. Àwọn méjì lára àwọn tó ṣe visa fún Nàìjíríà. Mẹ́ta nínú wọn ó ṣe visa UK fún wọn. Orúgbà tó máa wọlé, wọ́n dá méjì padà. Ètò Ilẹ̀kẹ̀ Ọlá. Ó lọ gbà lọ́dọ̀ bí ó lọ rà lọ́dọ̀ BNF Nàìjíríà. Ó nìkan ló wọlé. Oni, this is all my information. Who are you to ask me again what my... You see my page, you see my phone number, you go to my website at www.esabodspiritualcenter.com. Princess Rita still have our books, the book about the story of my life. It will also help you in your journey. Leventi. I'll be coming on Friday. 11. That's my manager and my builder in Kushadashi. How are you, boy? I know you people are missing me in Kushadashi. Thanks for taking care of my family. Hello, Levent. Levent. But kò gbọ́ràn ni mo ní kó má máa kọ́mẹ́ǹtì mọ́. Ẹ mọ̀ táwọn Nàìjíríà ṣe Yorùbá. Ẹ wá ní mo sọ pé 80% ò ní pa gbogbo yín. 80% Fúlàní ló máa pa yín sẹ́. Ọmọ ọlọ́mọ Levent kò tí ì pé 40 o. Ẹ bọ̀ mo sọ fún pé ìyàwó ẹ̀ Irish ni. Gbogbo bàbá lọ sábà ṣe ya fọ́tò. Ẹ̀yin haters ẹ dẹ̀ crop fọ́tò èmi àti ẹ lọ crop ẹ̀ papọ̀ bóyìn lè mọ̀. Elémi àti ẹ̀ ń fẹ́ ra wa. Ẹ fẹ́ dalé wọn rú. You are so wicked. 80 people of Yoruba must be killed by Fulani for real. Kini yẹn dìjà ló wọn láàrin òun àti ìyàwó ẹ̀ náà. Èmi láti lọ drive ní láti lé mi ní Island tí mo lọ bá ìyàwó. Mo ní olóhùn mọ̀pá gbàlagbà ní mi. Ó wá show inbox message ẹ̀. Ẹ mú fọ́tò ẹ̀. Levent ẹ wá ṣe ọwọ́ sí i. Ẹ wá sọ bó ṣe ń gbé mi nídìí. Ẹ wá ní pé irú yín lè ṣorí ẹ̀ lè fọwọ́ yẹn ṣe nǹkan rere. Ó ní mi ṣe show photo ló wá gbé mi ní airport ǹjọ́ ẹ̀ náà mo ti ẹ̀ drive láti airport ni but à ń ríra a jọ lọ sí site ni. You are so evil. Gbogbo nǹkan tẹ́ fi ń ṣayọ̀ yẹn ojú kan lẹ máa kú sí ẹ̀ lè ní ìgbéga tọmọtọmọ. Ẹ dẹ̀ mọ̀ pé Irish ló fẹ́. Okay, you can Rita, yes. Actually, Rita fẹ́ gba distributorship. Torí ẹ mọ̀ pé bí ànẹ for opportunity tó bá wà ní Ireland, tó bá wà sí Nàìjíríà nìkan lẹ máa rí ọjà wa rà fún gbogbo ẹni tó fẹ́ ra fertility. Ẹ contact ẹni tí mo pin nìyẹn. So, òun la máa gbé DHL ránṣẹ́ sí. Ìwé story ìtàn kọ fún Esabod náà táwọn ọ̀tọ̀ kọ fún mi, ẹ máa ríra lọ́dọ̀ ẹ̀. We need to change our way. We need to change our way. When you change your way, you show your boobs, man. You show your boobs to the whole world. When you change your way, then you pop up your boobs. But what I say, you just what you don't say Facebook. Tí n bá competition fún yín rí. Kí Ọlọ́run má ṣàánú mi. Mi ò ṣe rí. Esabod, you shiny. Thank you, Levent. Mi ìfẹ́ ọwọ́ mi competition fún yín rí. Mi ìpè ọlọ́pàá kí n report èèyàn rí. Wọ́n dẹ̀ máa ń ṣe fẹ́ mi. But àwọn agbọ̀nràn ọdún wà nínú ewé which is normal. Àwọn ọmọlẹ́yìn mi wọ́n lè ṣe fún yín. Torí pé ẹ̀ṣẹ̀ kan ń ṣe fún ìyá yìí. Tó bá yá ẹ pè airport ẹ pè lè mi ò ṣe rí. Torí ẹni tó ń jà fún mi ó pọ̀ jù àwọn tó ń bá mi jà nínú ayé lọ. Tó tá bá ṣí mi lójú inú tá bá ṣí yín lójú inú àwọn ogun ọ̀run yín ni ká ní. Mo ní gbogbo ilẹ̀ lágbà fún mi kò sí ilẹ̀ tí mi ò lè dé.
ẹ wo wọ́n fẹ́ ṣe award ní àsìkò World Cup ní Doha àwọn gúrùpù ọmọ Yorùbá wọ́n fẹ́ ṣe award wọ́n ti pè mí léni tó fẹ́ fún mi láwọ́dù ní Doha ẹ mọ̀ bóyá ebi ò lè pé mi ì lè kó báyàn mo mọ iye petition tẹ́ ti kọ lórí website mi mo mọ nǹkan tẹ́ ẹ ṣe mi ìkan sọ ni mo kàn ń wò yín ni ó tó nǹkan tí mo fi máa ń ṣépè fún yín tí bá sọ tí bá kọ àwọn emails jáde táwọn èèyàn bá rí tẹ́ǹtì but still náà orí Ọlọ́run ò tún dúró ẹ wá ní mò ń fowó hàn ẹ bọ̀ pé bọ́nà kan bá dí ìkan ó là ní aṣẹni tó ń ṣe rẹ̀ níyìn bí ọ̀nà kan bá dí ìkan ó là abóyé tẹ́ ti ṣe fún mi tí mi ò pàdé orí Facebook mo kàn sọ fáwọn ìyá àjọ wọn ní mọ́mí ẹ̀ ń ṣépè lẹ́nu jọ́ mẹ́ta mo kàn ju gbogbo email tó ń ṣe ni ojú sí wọn lanu ni mo ń rọ́wọ́ yín mi ìkan sọ tẹ́ ẹ ṣe ni ẹ wo Instagram yẹn náà ẹ háàkẹ́ wọn ò rí mọ́ mo ń rọ́wọ́ yín ṣé ẹni tó bá gba ìgẹ́ lẹ́nu ènìyàn ṣé kò ti pààyàn sáyé mo rí gbogbo tẹ́ ẹ̀ ń ṣe mo rí nǹkan kan tẹ́ ẹ̀ ṣe ẹ lè block estate agent ti Ireland ní ẹ lè block ti Turkey mo rọ́wọ́ yín gbogbo petition tẹ́ ń kọ sí gbogbo àwọn boards mo ń rí but ebi ò wà ríru Ọlọ́run rí mi ìrírú Ọlọ́run rí tẹ́ bá block ọ̀nà yìí ọ̀nà mi àdírẹ̀ tó ṣe báyìí mi ìrírú Ọlọ́run rí ẹ ṣe títí ẹ block merchant bank mi èèyàn mewé gan ṣẹpẹ́ ń bí béèrè ẹ ń bẹ́ pé mọ́mí ò ń ṣe pé tẹ́lẹ̀ tèmi yé mi Basunu mọ̀ sọ̀rọ̀ yìí Lawrence Martins mọ̀ sọ̀rọ̀ yìí àtàwọn kọ̀ọ̀kan nínú ewé tó bá bi mí léèrè nínú kínní má ní ẹwu tán ṣe ẹwu bọ́n tán ṣe ẹwu tán ṣe bó tó má ti dí ìkan báyìí ní àdẹ́tùnlá ẹ̀rì pẹ́ lọ́hùn òṣè bá ṣe rival when God say yes nobody can say no when God say yes nobody can say no tí yín lẹ ṣe ìṣètò Ọlọ́run ebi ò wá tí torí ẹ̀ pa mí aya tèmi náà já pé ẹ block nǹkan báyìí ebi ò pa mí so torí ẹ̀ ni mo ṣe máa ń ṣú ẹ̀ fún yín wípé kò sẹ́ni tó dènà ṣe Ọlọ́run kò sẹ́ni tó dènà ṣe Ọlọ́run mo ti ọ̀rìn àjò mi ó jẹ́ kí n mọ̀ wípé ṣé kí n fún yín méjì ní tó ṣe gbogbo yín máa kọ́ ha ni but mo fún wọn láyọ̀ ọ̀yọ̀ tó máa ń sọ fún wọn mọ̀ tó ṣe ẹ mọ̀ tẹ́ ẹ ṣe nǹkan kan tẹ́ ẹ lè rí ṣe ni pé mo ní license mo fi ń practice ní Ireland fún ìwé ẹ try ẹ mọ̀ tẹ́ ẹ ṣe ǹjẹ́ gbogbo yín bí mi léèrè pé níbo ni website Esabod estate agent wà ǹjẹ́ bí mi léèrè tí mo fi owó ńláńlá ṣe over 3,000 tí mo gbé fún wọn tó bá mi develop ẹ mọ̀ lẹ́tà tẹ́ ẹ kọ lẹ́tà yẹn wà lórí email mi táwọn bọ́ọ̀dù kọ sí mi ìgbà yẹn mo bẹ̀rẹ̀ sí í ṣépè fún yẹn wá ní 80% ní Yorùbá ní Yorùbá ẹ̀yìn Fúlàní ò ní kó máa pa yín Yorùbá ò lè ní ìlọsíwájú kẹ́ni má ní ti pọ̀jù nínú yín 20% ló lè ṣoríire ẹ jẹ́ kí n sọ ìkan nínú tó ń ṣe fún yín ẹ jẹ́ sọ méjì fún yín nǹkan ṣe tèmi yé mi tí mo fi ń ṣépè fún yín tèmi yé mi tí mo fi ń ṣépè fún yín ẹ̀yọ́ mi wé ṣé kí n bẹ́ẹ̀ fún wọn àbí mọ́ bẹ́ẹ̀ so bóyá ìtẹ̀ bá wà ní flagging group tó láti yọ àwọn èèyàn rẹpẹtẹ máa sọ tó ń ṣe fún yín nínú flagging group mi ò sọ jáde ni ẹ jẹ́ n sọ ti website mi ẹ rí i pé gbogbo yín tẹ́ bá rajà lórí website mi you cannot pay by credit cards again wọ́n write àwọn merchant banks wọ́n write merchant banks wọ́n refuse wa ní gbogbo credit cards tí n bá ti wá apply fún any merchant bank again kí á lè máa accept credit card wọ́n centralize ẹ̀ pé wọ́n sọ pé illegal ni mo ń tà ní health city mo kọ́ ní Dublin up to today Lola Ade I will block you for if you distract me kò kórí burúkú ẹ lọ I will block you kò ní yẹ
kí ló mí pé fìlà kérúbà síra fún ọmọdé kò ní dá fún yàrá ìyá ẹ̀ ojú ajá ẹ fi red comment sí anybody máa sọ ọmọ nǹkan tẹ́ ẹ ṣe fún mi all of a sudden kan rí pé nǹkan máa ń ṣe pé dómi dárúkọ ẹ ti máa ń ṣe pé fún ẹ mọ̀ pé mo fi hàn yín gbà yẹn tí mo sọ yìí pé iṣẹ́ ní tẹ́ bá ní website mo ní business account ẹ lè apply for Merchant Bank tó bá fẹ́ lo visa ẹ rí pé tẹ́ bá dé website wa ní ìsìnkú tí bẹ́ẹ̀ ṣe lè san owó pẹ̀lú through visa mọ̀ gbogbo Merchant Bank over 10 ni mo try wọ́n ti centralize. You don't, that's why ẹ rí pé tẹ́ bá wo website mi mo gbé account number mi síbẹ̀ pé ẹ sanwó through the bank. Báńkì lẹ gbọ́dọ̀ sanwó ẹ lè sanwó pẹ̀lú card. Wọ́n tún ṣe yẹn tán. Estate agent tí wọ́n tún ṣe náà bí wọ́n ṣe lọ report mi ni lẹ́tà yẹn tí wọ́n report wọ́n ní it came to our attention Tokunbo is not my legal name in the country Esther Shabi Abodere mo jẹ́ wọ́n ní Esther Tokunbo wípé mo ń talé ní island without a license me by I don't know because I have a license in Turkey. Okay mo ní kí receptionist mi kó pe government pé mo fẹ́ gba license because Ireland is not yet used to the black. Oníṣẹ́ tí dúdú lè ṣe ní Ireland. Bó ṣe fún àwọn dúdú ní license pé kán run cab office ní UK wọ́n fún wọn ní Ireland. Wọ́n fún dúdú pé kán ṣe pub. Bí receptionist mi ṣe pọ̀ wọ́n ní wípé torí mi ò mọ̀ pé ó yẹ kí ní license mo rò pé nígbà tí mo ti ní license àti tàlé ní Turkey. Wọ́n bá sọ yí pé káwọn tó lè fún mi máa lọ ṣe degree course for 5 years. Wọ́n ní iye ò tó wá guarantee tí n bá tún graduate pa àwọn máa fún dúdú. Wọ́n ní kí n lọ close the website yẹn down or they will take me to the court. Ẹ kàn rí pé mò ń ṣẹ́ èpè ẹ rí pé mo bẹ̀rẹ̀ sí ṣépè léraléra ní oṣù yẹn. But still no wọ́n ṣì ń kówó lé wá bá mi ẹ mọ̀ pé orúkọ mo fi ń tajà Elsebod I don't need a website I don't need a office.